Ibo lo nu ti wa? Ibo lo nu ti wa? Soro soke. Ki lo wa se ni Eko? Ma jo mo gbe leko. O ma jo mo gbe leko. E ma jo mo gbe sinu moto ma gbe won lo. Lati Ibadan. Awon mo mi lo ti gbe leko. Opo. Opo. Awon ibo leko le ti gbe awon mo. Opo ta di bega. Baja. Lo lo. Opo na ti si ya no ba. Ke lo ruko ti e? Kayode Akinola. Kayode Akinola. Nibo ni Ibadan lo ti wa. Ta lo ko re. Se nje ruko. Living. Mo paro. Living the toy. Boju soke. Eh? Emi tayo la bisoye. Ki lo pe? Ki lo pe? Emi tayo la bisoye. Ola fi soye. Ki lo ruko ikeje e? To sa lo yin. Kayode Akinola. Nibo Ibadan le ti wa. Side on bed on patai so no songu ojo mono moni ya yin lati wa. Okay, kilo ko ruko keje na ruko keje mi Kayode Akinola. Kayode Akinola lo nje. So e ma wa seku e ko sare gbo mo e gbe lobado kile n fa mo te n gbe kile n fi osun sogun oni e fi sogun owo e bi sogun lo wa ri bayi. Okay. No problem. So I ti ko omo pupo leko na tele. Ba le se ma ko omo yin ba le ma gbe won. Ba ti ri won ma kun won loko kun. E ma kun won ni okukun. Ara di kan ri na. Won ni ri na. Won lo ma fun ogun tablet. Ogun tablet. Se awo lo ni awon ile. Se ogun yen lele. Omi gota yen da ti po papo fun won. Eh? Ma ti po gota yen papo fun won ma mu. Omi gota ni. Eh, o ma wa sun. Okay. No problem.